tí yẹ̀pẹ̀ díẹ̀ wà nínú ẹ̀ látọ̀run wá ó sọ̀kalẹ̀ by a chain ó dẹ̀ balẹ̀ níbi tí à ń pè ní fẹ̀lẹ́rì ó wá da yẹ̀pẹ̀ yẹn sójú omi ó wá gbé adìyẹ yẹn lé adìyẹ yẹn á bẹ̀ sí spread yẹn until all the continents of the world were formed. Ó wá gbin òkùrọ̀ yẹn ó wá hù ó jẹ́ the first plant in the world. Àwọn bàbá wa máa ń sọ pé chain tí Odùduwà tó fi sọ̀kalẹ̀ wá sí ayé yẹn ó wà ní shrine kan ní Ifẹ̀ lẹ́ni gbogbo wọn those are the myths of creation tí àwa Yorùbá ní òyìnbó tó dé. However, ní 19th century láti bí 1850 láti bí 1840 ọ̀pọ̀lọpọ̀ Yorùbá wa ń lọ sí ilé ìwé àwa ni the first people in the whole of Africa to gba Western education. Àwa ń lọ lé by 1860 a ti ń produce university graduates from British universities. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà dẹ̀ ti kàwé ní ọ̀nà mìíràn ẹlòmíràn ṣe pastor ẹlòmíràn ṣe teacher kankan kí kálukú wá ń wádìí ìtàn Yorùbá. Àwọn tó wá ń wá ìtàn Yorùbá yẹn from their Western education wọ́n ti kọ́ nípa Middle East, the great happenings in the Middle East from the time of Nimrod tó wà nínú Bíbélì pé ó ní ọkùnrin first person in the world tó ṣe bí hunter tó kó àwọn èèyàn jọ tó dàbí ruler. And then the empires of Mesopotamia, of Babylon, of Egypt, and so on in the Middle East. So àwọn ọ̀mọ̀wé wa 19th century, àwọn teachers, pastors, gbogbo tán wá fẹ́ máa kọ ìtàn Yorùbá. Àwọn náà wá ronú wípé ibi tí nǹkan ńlá láti ń ṣẹlẹ̀ in the world yìí bẹ́ẹ̀ láti wá náà. Ibi tí ọ̀rọ̀ pé àgbà wá láti Arabia ti jáde nìyí. Ó láti jẹ́bẹ̀ làwa náà ti wá. Tọ́ba wá rí ní tú pé language èdè wa ó bá àwọn kan jọ díẹ̀. Àwa ní bí tá ti wá nìyẹn. Kán máa wá ibi tí a ti wá ní Middle East ó wá jẹ́ nǹkan gidi láàrin àwọn ọ̀mọ̀wé wa ní 19th century. Lámúrúdù orí bàbá Odùduwà gbogbo wọ̀nyẹn wọ́n kàn pa àmúlùmọ́là gbé ìtàn Middle East wá wọ́n pápọ̀ mọ́ ti Yorùbá ló wà ń bẹ̀. Ṣùgbọ́n àwa tá à ń jókòó tó jẹ́ pé iṣẹ́ ti wà ní ká wádìí ìtàn Yorùbá a ti gbé yẹn jù sọnù o. Kò sí any serious historian of the Yoruba nation today tó máa fi máa sọ̀rọ̀ Lámúrúdù nìkan. Kí ni Lámúrúdù? Lámúrúdù is just a Yoruba rendering of the name Nimrod. Orúkọ tó wà nínú Bíbélì nínú Genesis tán sọ pé òun ni ọkùnrin àkọ́kọ́ ayé tán kóra jọ tán fẹ́ tó kó àwọn èèyàn jọ tán fẹ́ wá lọ ṣe Tower of Babel lọ sójú ọ̀run Ọlọ́run fi wá dà wọ́n lédè ìlú and so on. That's nǹkan táwọn èèyàn wá gbé wá nìyẹn tán wá translate tán wá pè ní Lámúrúdù. Kò sí nínú culture wa kò sí nínú tradition wa ká tó máa kàwé àwọn òyìnbó in the 19th century. Kò sí nǹkan tó jẹ́ Lámúrúdù ní culture wa kò síbi tẹ́ ẹ lè lọ nílẹ̀ Yorùbá. A sì lè gbọ́ lára àwọn kan tó kàwé díẹ̀díẹ̀ o wọ́n máa sọ̀rọ̀ Lámúrúdù o but we historians you will not find that in any serious historical study anymore. So bọ́lá tí wá àwọn bàbá wa sọ pé ojú ọ̀run ni àwọn èèyàn tó dá wa tó jẹ́ bàbá wa ìbẹ̀rẹ̀ ayé ojú ọ̀run ló ti wá and so on. What we know is that man evolved on the African continent.
ibẹ̀ láti yapa kúrò láàárín àwọn other hominid, àwọn ẹranko mìíràn tó dàbí èèyàn, àwọn gorilla nǹkan kan wọ̀nyẹn and other types ó ti parẹ́ tí ò sí láyé mọ́. Tọ́mọ èèyàn ti yàtọ̀ tó ti wá tá a ti wá rìn tá a ti ń sọ̀rọ̀ tá a ń ṣètò tá a ń ṣe. Áfíríkà ló ti ṣẹlẹ̀ ní gbogbo ayé gbà yẹn báyìí. Archaeologists, historians, historical linguistic studies and so on, gbogbo wa ti wá gbà báyìí pé Áfíríkà yìí ni. Bó ní Áfíríkà lẹ́mọ èèyàn ti wá dìde gan-an tó ti kọ́ tí èèyàn ti kọ́kọ́ rìn nílẹ̀ ayé, kò sẹ́ni tó mọ̀. Ní 19th century, àwọn archaeologists sọ pé area kan ní Kenya jáde sí Ethiopia ni wọ́n pè bẹ̀ ní Rift Valley. Ibẹ̀ làwọn èèyàn ti kọ́kọ́ fẹsẹ̀ rìn láyé. Nígbà tó yá wọ́n tún wá rí evidence human bone fossils níbo mìíràn káàkiri ní Africa, especially ní Morocco, ní South Africa, tí ẹjọ́ orí wọn orí age àwọn bone fossils tí wọ́n rí bẹ̀ wọ̀nyẹn tó tún wá older due to Rift Valley. So ni àwọn archaeologists wá sọ pé well, we all know that man evolved on the African continent, but where he evolved, we don't know anymore. But our kind mìíràn lẹ́yìn yẹn, in the past few years, especially since the beginning of this century, a new science wá wáyé, a new total science. Archaeology máa ń dig ilẹ̀ káàkiri. Tọ́mọdé bá ń ṣoko tó bá rí nǹkan tó yà lẹ́nu wọn lè pe archaeology kó wá wò ó ṣé èèyàn gbé bí tẹ́lẹ̀ rí ní kankan. Bí àwọn archaeologists ṣe tí wọ́n nìyẹn. Accidental findings of human bone fossils and man-made artifacts làwọn archaeologists ń wá káàkiri. But there is a science tuntun eléyìí ó yàtọ̀. DNA science, DNA research. Àwọn tó wá ń ṣe DNA research gbogbo ara ọmọ ènìyàn ní DNA wà. Wọ́n lè gbàlá ní blood ẹ̀ kan fi find out ní DNA ní what ethnic group do you belong to in the world, and you know how gbogbo wa pátápátá. Wọ́n dẹ̀ tó wá dé stage where wọ́n lè find out the genetic sequence in the development of humanity, the human race. It's called DNA research. And now, eléyìí tí ó wá shock our suggest students I study history ni wípé àwọn DNA research, the most powerful research groups láyé in Harvard, in University of California, in Oxford, and so on. Wọ́n wá sọ pé wọ́n discover wípé the oldest human DNA in the world is found among the Yoruba people. Àwa gan tó jẹ́ pé iṣẹ́ wa ni ká máa study ó shock wa. Mo rántí ìjọ́ tí mo lọ fi hàn Ọọ̀ni, the present Ọọ̀ni, pé kábíyèsí ẹ wo kíni. Àwọn náà wá bẹ̀ sí wọ́n wá túbọ̀ wá more information. Àwọn náà tó wá rí bí kankan ti sọ pé the first DNA I can find lára àwọn Yorùbá wọn yẹn ó ní kíní kan tó yàtọ̀ sí the rest of humanity. Pé ó dàbí wípé àwọn ará ọ̀run wà lára wa. Kábíyèsí tún pè mí lóru pé professor má bọ̀ ó ṣẹlẹ̀. Kò sẹ́ni tó mọ where we came from. Ẹ ṣeun gan ni bàbá. However,
However, it is becoming generally accepted among scholars all over the world that the Yoruba are among the oldest peoples in the world, the oldest human beings on earth. We may not be the oldest, but we are one of the oldest. And that lára wa ìlú tá à ń gbé ní Nàìjíríà yìí Yorùbá nation, Yorùbá homeland tó lọ sí Benin Republic lọ́kàkiri yẹn, ibi tí Ọlọ́run dá wa sí láti bẹ̀rẹ̀ ayé nìyẹn. Ṣùgbọ́n àwọn mìíràn tí wá ń join wa. So we are a mixture of many immigrations, people coming from different parts. Àwọn kan wá from the valley of the river Niger. Tí wọ́n join wa in about 4,000 BC. That's about 6,000, 7,000 years ago. And the oldest human bone tí àwọn archaeologists rí who jáde ní anywhere in West Africa was found in a cave ní Àkúrẹ́. L'Àkúrẹ́. Àwọn ará ìlú yẹn, ìmọ̀ rò pé ìlú yẹn jẹ́ Ìṣàrun or something like that. Àwọn ará ìlú yẹn pè cave yẹn ní ipò eléérú. Torí ẹrú wà ń bẹ, àwọn tó ń gbé bẹ̀ thousands of years ago, ẹrú wọn tán ẹrú náà tán dájọ́ wọn yẹn ṣì wà ń bẹ̀. Òun náà ṣe ń pè ní ipò eléérú, wọn kì í jẹ́ kọ́mọdé lọ bẹ̀ torí ẹ̀rù ń bà wọ́n yìí. But àwọn archaeologists lọ síbẹ̀, wọ́n dig out, wọ́n ṣe a scientific study of the bones. Wọ́n discover pé it's 7,000 years ago. Then wọ́n tún wá rí mìíràn ní Ifẹ̀ Tẹ̀dó, about the same age. So ó pẹ́ tí àwa Yorùbá ti wà láyé, and a dẹ̀ ní right láti regard as a chosen people by God, because àwa bẹ̀rẹ̀ sí ṣoríṣiríṣi nǹkan tó jẹ́ pé àwọn ẹlẹ́yà dúdú mìíràn ò fẹ́, wọn lè súnmọ́ láti ṣe. Àwa ni the first people in Black Africa tó bẹ̀rẹ̀ sí gbé ìlú, tá bẹ̀rẹ̀ sí kóra wa jọ káàkiri inú igbó tá a gbé inú igbó mọ́. From the 9th century AD to now, we are one of the most urbanized peoples in the world. Ìgbà táwọn òyìnbó wá sílẹ̀ wa ní 19th century, àwọn tó rí ẹ̀ lè wá fẹ́ rìpọ́ọ̀tù tí wọ́n tó lágbára jùlọ, àwọn tó wá ní 1825 December, led by a British captain, Captain Hugh Clapperton. Ó wá wọnú ilẹ̀ wa láti Badagry, ó wá lọ gba eré àyè wa, wọ́n jáde sí Ọ̀pá Ògùn, jáde sí Ọ̀yọ́ ilé, wọ́n hold audience pẹ̀lú Aláàfin and so on. Ẹ̀ẹ̀kan tí wọ́n sọ ni pé even in Europe, the places, countries tó wà as urbanized as this ó pọ̀. Big town after big town at short distances from one another. Roads that join them are in many places as level as the bowling green on both sides of the ọ̀nà. Lọ́tùn lósì, oko iṣu, oko ọ̀gẹ̀dẹ̀, oko àgbàdo, oko ẹ̀gẹ́, oko èlú tán fi ṣaró, oko òwú, and so on. But who are these people? These people are very industrious people. Some ẹ máa ní mò ń fòyìnbó díẹ̀ sí nǹkan tá ń sọ ni mo fẹ́ kó báyìí kí àwọn èèyàn wa kàn gbọ́ kó yé wọn. Wọ́n ní tẹ́ ẹ bá fẹ́ wọ many of their towns, you will be going through an avenue of lovely trees.
tẹ́ bá wọ̀ ìlú wọn are all clean habitations, that's what they say. Kò sí ìdọ̀tí kankan nílẹ̀ ní any town. Ẹ ṣé gan ni bàbá. Ẹ ṣé Ẹ àdúpẹ́. bá lọ sí agbo ilé kankan, ẹ rí gbogbo carvings oríṣiríṣi. So we are a different people. We are